àsìkò àti sùn ti tó ìdí ti là ojú Yorùbá ti là á ti dá ìlú tá ń pè Nàìjíríà ìlú ìyẹ̀jẹ̀ tí wọ́n yẹn Yorùbá jẹ́ pọ̀ ni. It's 8 a.m. on a cold morning in the suburbs of Helsinki, and these primary school children are getting ready for class. This morning's lesson, ancient history. Well, they are reading with pairs some texts about Egyptian ancient life. They are reading, and then I'm going to ask something, what did they find out from the book? This is a school system that for years has been among the world's best. And then what about this gold one? Yeah, Minttu, please. And yet these kids will spend half as much time in a classroom as Australian children. When you go to the first grade, when you are 7 years old, the amount of hours is 20 hours a week. It's the minimum. And then it gets more hours the older you get, but it's still less than in many countries in Europe or in the world. In Finland, it's individual teachers who decide how the curriculum is taught, including how much technology should feature in their classrooms. Me tehdään sellaista pyramidiprojektia, missä nyt me kirjoitetaan hieroglyfeillä meidän nimet paperille ja sitten me tehdään classroomista tehtäviä. 11-year-old Minttu Latumaki asks to leave class to work at the school's own student-run cafe. You can go. Yeah, that's okay. Shut your books. Hello. One cake for the cameraman, one cake for me, and 2 coffees. How much is it? €2 and 60 cents. How much change? €2 and 40 cents. Pesos. Perfect. Is there a tip jar? Do you have tips? No. No tips. Okay. In Finland, school lunches, like books and excursions, are free. The kids select what they want, sit down with their friends and teachers to eat before they clean up after themselves. The children rug up again to play outside. Some play a raucous version of soccer, some play basketball, while others wait for the hockey rink to open. There are plenty of options for bad weather days too. The facilities in this school are just amazing. Outside, we saw an ice skating rink, and in here, where the kids can play at lunchtime, there's a ping pong table, a pool table, and in here, for the cold winter days, they've got a room full of beanbags and couches, and there's even a PlayStation in the corner. It seems like it's such a rich school, you must get more money than other schools. No, we don't. It saves money for everyone, actually. They take and borrow books. In Finland, schools are not allowed to raise private funds or to charge fees from parents. All schools are equitably funded from taxation. And in our system, everything is free for the students, actually. We don't collect any money from the parents. We want our schools to be equal and have the equal opportunities to arrange the education. So therefore also the finance system need to be equal and treat equally all the schools. Ja sitten tuossa tulee 16. Minttu Latumaki's older brother Levi is in year 7, and this afternoon he's got maths. We have like the last chapter before we have the next exam. There are regular exams in Finland, but the results of these tests are not published and shared. We have national tests, but the big difference is we don't compare schools that this is not good school, this is bad school. We just use the information that we evaluate ourselves.
But perhaps the single biggest difference in Finnish education is the standard of teaching. Levi's maths teacher, Una Arnes, speaks 5 languages and has postgraduate qualifications. So every one of us, we have to have a master's degree to be teachers. So like, for example, me, I'm math and chemistry and physics teacher. In Finland, a career as a teacher is highly sought after. To enter the studies in university, actually, it's really hard. They take something like 10% to study teaching. If you really want to be a teacher, it can't be your second or third or I don't know what kind of option. It has to be your first. I believe that they know what is the best for our children. I'm not a teacher, I don't have that education, so we don't interfere their work. In Finland, there's little anxiety about finding the right school for your child. We trust that they have very good school, so we don't need to do any research work or... I think that is not a question in Finland. Finland is a vastly different country with a tiny, homogenous society. But its education success must surely offer some lessons for Australia. I would like to say that try to build the system that you trust the people. And its investment in teachers seems an obvious place to begin. The society respects the teachers. It means also the parents respect the teachers and they don't question the teachers. And that's in Finland a really huge thing. Parents respect the teachers and they don't question the teachers, and that's in Finland a really huge thing. Ògbójúgbóyà ọmọ ilẹ̀ Yorùbá Sunday Igboho lẹ́ni tí ó ti kọ́kọ́ fún àwọn ẹ̀yà Fúlàní ní ọjọ́ 7 gbáko láti fi ilẹ̀ Yorùbá sílẹ̀ látàrí bí wọ́n ṣe ń ṣekú pa àwọn ọmọ ilẹ̀ Yorùbá eléyìí tí wọ́n ń gbé ní agbègbè Ìbàràpá. Nínú ọ̀rọ̀ Sunday Igboho ó ní nígbà tí òun lọ ṣe àbẹ̀wò sí sẹ́ríkì àwọn Fúlàní láti jọ sọ àwọn àsọyépọ̀ ọ̀rọ̀ lórí bí àwọn ẹ̀yà rẹ̀ ṣe ń ṣekú pa àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Nínú ọ̀rọ̀ Sunday Igboho ó ní níṣe ni wọ́n yọ ìbọn sóhun léyìí tí wọ́n sì yìn kódà pẹ̀lú àwọn ìjà olóró eléyìí tó lè han ọmọ Ádámọ̀ léèmọ̀. Kí la gbé kí lẹ ju ìròyìn yẹn pọ̀ gan ẹ̀yin náà ẹ wo fọ́nrán yìí kẹ́ ẹ ṣẹ̀rí ìròyìn eléyìí tá à ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí lórí Sunday Igboho àti àwọn Fúlàní darandaran léyìí tí wọ́n ti ń darandaran ní agbègbè Ìbàràpá kódà ní ilẹ̀ Yorùbá lápapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìlú ìyẹ̀jẹ̀ tí wọ́n yan Yorùbá jẹ́ pọ̀ ni. Ìlú tẹ́ ń gbé Nàìjíríà o. Ìlú ìyẹ̀jẹ̀ tí wọ́n yan Yorùbá jẹ́ pọ̀ ni. Kí ló dé? Ẹ wo àwọn ìyá wa, ìyá mi náà wọ́n ń ta wóróbo náà fi tọ́ wa léèwé. Wọ́n ń ta ìpà tagbá tankankan àwé tarú lẹ́gbẹ̀ẹ́ títì. Àwọn ìyàwó kiri irú lọ. Kọ́mọ mi lè lọ léèwé. Kọ́mọ mi lè jẹun tápọ̀ wọ́n. Nígbà wọn bá wá tọ́ wọ́n wé, àparí ìwé. Fẹ́dúró oríṣẹ́ kankan tí ó fún wa. Federal oríṣẹ́ èyí sì ń kọ́lé lébò àwọn ọmọ sí ẹ bá rọ wọn sàkóso Fúlàní lébò ọlọ́kàwé ẹ bá dé Àbújá ní ìlú Àbújá tá à ń sọ yìí tẹ́lẹ̀ ń lọ Kánò ẹ sì kan street line lọ tẹ́lẹ̀ dọ́hùn ni gbogbo owó tẹ́ ìpàlẹ̀ Yorùbá ẹ fi ń tó Àbújá ẹ fi ń tó Kánò ẹ fi ń tó Kánò ìbú ni wọ́n Nàìjíríà ló ń pè yín o. Ẹ tún máa ń pa wá ẹ wá sí dáadáa fún àwọn ohun tí a máa fi sáfà wà ní pé kẹ́ ẹ máa pa wá. Ní àtàwọn òbòròrò yìí kan máa pa wá lórí ilẹ̀ bàbá wa ó ti tó gẹ́. So yes ibi tí ẹdínwó ẹjẹ nǹkan sáyé lè sí à ń kà nínú ìwé ìròyìn wọn ní afẹ́ máa ta dúkìá gbogbo
tá a lè fi gbọ́ bùkátà Nàìjíríà lọ́dún 2021 abẹ́rẹ́. Gbogbo ọ̀rọ̀ Nàìjíríà yóò kẹ́mi ọ̀rọ̀ bí wọ́n ṣe ń pa Yorùbá lọ́kàn mi bí kò sí tọ́kàn mi pẹ̀lú Nàìjíríà kí lọ́kàn mi pẹ̀lú Nàìjíríà wò ó àdílẹ̀ Yorùbá iṣẹ́ bí ó ṣe da làwọn wà fún títí Nàìjíríà ti tilẹ̀kùn mọ́. bí ilẹ̀ Yorùbá ó ṣe da lèmi wọn bá ta gbọ́ ayé wọn tẹ́lẹ̀ Àbújá kan ta gbọ́ ibi kí lọ́kàn mi àdílẹ̀ Yorùbá ti àyè tọ́kàn mi ilẹ̀ Yorùbá ti àyè àwọn Yorùbá ni ká fẹnu wa kò sójú kan kájọ gbara wa lẹ̀ lọ́wọ́ yẹn jẹ tí Nàìjíríà yẹn àjẹ táwọn bá wọn ṣe mọ́. Good ibi tẹ́ wá dé yìí èèyàn á ní mokò àmọ́ alápẹ̀rẹ̀ ní mo ti kò wẹ̀ lẹ́ẹ̀kan pé tó ṣe bí ẹ̀yin bàbá wa náà lẹ́jọ́kọ̀ yìí ǹjẹ́ lè ẹ̀yìn sọ fún wa torí wípé bàbá rí ọ̀ká lọ́kàn tá a rí ejò ní ètò náà tó ń gbọ́ roro lọ́sì tí paramọ́lẹ̀ náà tó ń gbó sára tí ṣèlè náà tó yọ. Umu ni chada ko mati se ko bolo ni se ko ya ye je je ba ba se je je ya do ni ba ba Ìgbòho kì í ṣàpànìyàn rárá Ìgbòho kì í ṣọ̀daràn rárá ajàfẹ́tọ̀ọ́ ṣáá ni ọmọ Adéyẹmọ ìjọba Benin ẹ bá wa fi sílẹ̀ Ìgbòho kì í ṣàpànìyàn rárá Ìgbòho kì í ṣọ̀daràn rárá ajàfẹ́tọ̀ọ́ ṣáá ni ọmọ Adéyẹmọ ìjọba Benin ẹ bá wa fi sílẹ̀. Ọmọ Yorùbá ní tilẹ̀ tó kó ẹ̀sùn mọ́ bí kẹwàá fẹ́ ti pé ìyàwó rẹ̀ mo fẹ́ sọ̀rọ̀ nípa ọmọ Adéyẹmọ owó bàbá dámì ọkọ̀ tó yẹ sí òun ọ̀pọ̀ ìjà máa nílò ìṣàmàlì rárá ìṣọ̀dà rárá ajàfẹ́tọ̀ọ́ ṣáá ni ọmọ Adéyẹmọ ìjọba Benin ẹ bá wa fi sílẹ̀. Ìgbọ̀ngàn ló ti bẹ̀rẹ̀ nígbà yẹn nígbà táwọn Fúlàní pa wá o ọmọdé yẹn mọ ìwé láti jà fún wa o. Ìgbòho kì í ṣàpànìyàn rárá Ìgbòho kì í ṣọ̀daràn rárá ajàfẹ́tọ̀ọ́ ṣáá ni ọmọ Adéyẹmọ ìjọba Benin ẹ bá wa fi sílẹ̀. Mo rò pé ń bá mi lọ lórí ọ̀rọ̀ mi láti ibẹ̀ wá o ló ti wọ Yorùbá nation ọmọ Adéyẹmọ dìde láti jà fún wa láti balẹ̀ wá lọ́wọ́ aninilára ìyá bá jẹ́ Yorùbá mọ́ ló ṣe ṣe Ìgbòho kì í ṣàpànìyàn rárá Ìgbòho kì í ṣọ̀daràn rárá ajàfẹ́tọ̀ọ́ ṣáá ni ọmọ Adéyẹmọ ìjọba Benin ẹ bá wa fi sílẹ̀. Níbi tó ti ṣe iná ti gbógun ti bò ó ọjọ́ kìíní oṣù keje ọdún tàwa yìí làwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n lọ lé Ìgbòho láti pa Ìgbòho Olódùmarè ṣáá ni kò fún wọn ṣe. Ìgbòho kì í ṣàpànìyàn rárá Ìgbòho kì í ṣọ̀daràn rárá ajàfẹ́tọ̀ọ́ ṣáá ni ọmọ Adéyẹmọ ìjọba Benin ẹ bá wa fi sílẹ̀.
jẹ́. Wọ́n pẹ̀ níyàn méjì nílé Ìgbòho. Wọ́n kó àwọn méjìlá lọ nílé Ìgbòho. Wọ́n lépa ẹ̀mí Sunday ọmọdé ẹ̀gbọ́n. Ìgbòho kì í ṣàpànìyàn rárá. Ìgbòho kì í ṣọ̀dà rárá. Àjọ̀dún ló sáré ọmọdé ẹ̀gbọ́n. Ìjọba rẹ̀ ẹ bá wà ní ìṣẹ̀lẹ̀. Ohun mọ̀ tó dá mi lójú ni wípé kò sọ́nà téèyàn ò lè gbà láti lè lè sá fún mi. Ọmọdé ẹ̀gbọ́n gbìyànjú láti sá o. Láti lọ sórílẹ̀-èdè Germany nígbà yẹn. Orílẹ̀-èdè Benin ló kúkú gbà wọlé. London 19 July kan tó mú wò. Ẹ̀sùn tọ́ka sílẹ̀sẹ̀ kò níye, kò nítumọ̀. Ọmọ Adéyẹmọ kò jẹ̀bi. Ẹ bá wa fi Ìgbòho sílẹ̀ ajàfẹ́tọ́ ni. Ìgbòho kì í ṣàpànìyàn rárá. Ìgbòho kì í ṣọ̀dà rárá. Ajàfẹ́tọ̀ sáàyè ọmọ Adéyẹmọ. Ìjọba bẹ̀rẹ̀ ẹ bá wà ní sílẹ̀. Ẹ̀dá tó bá máa ga ní ilé ayé, ẹsẹ̀ rẹ̀ ní láti tí rí ọmọ Adéyẹmọ. Kí wúrà kó tó lòun táyé ń fẹ́, ó kọ́kọ́ lànà kọjá Ìgbòho. Má ṣe bẹ̀rù, má ṣe fìyà rárá. Gbogbo Yorùbá nation bẹ lẹ́yìn rẹ̀. Sunday. Àìpẹ́ láì jìnnà a máa ríra láyọ̀. Nǹkan ò ní ṣe ẹ́ níbi tó wà yẹn. Àǹbẹ̀ orí kó bá wa gbé ẹ̀ jáde. Àjàfẹ́tọ̀ ọmọ mẹ̀kúnnù ṣàníyàn o. Orí gbogbo mẹ̀kúnnù á gbé ọ jáde. Kò sí máa jẹ ìpàdé. Ọ̀rọ̀ rẹ̀ ló sọ ọmọ Adéyẹmọ Ìgbòho. Ọmọdékùnrin àti ọmọdébìnrin. Arúgbó tòmí jọ ń pariwo Adéyẹmọ. Ìwọ ṣáá ni àkàndá Elédùmarè. Ẹni òrìṣà dáṣá ni Ìgbòho. Kíkínú nínú kan máa bínú. Kí pẹ̀gàn kọ́ mí àpẹ̀gàn o. Sóhun kọ́ máa fi ẹ́ ṣe Adéyẹmọ. Orí àgbẹ̀ ẹ̀ jáde Sunday Ìgbòho. Ẹ̀dá sì ẹ̀ jáde Sunday Ìgbòho. Yorùbá nation ó máa ṣojú rẹ̀. Wà pẹ́ láyé, wà fọwọ́ parí o. Wà bèrè ìjọba. Ìgbòho kì í ṣàpànìyàn rárá. Ìgbòho kì í ṣọ̀dà rárá. Ajàfẹ́tọ̀ sáàyè ọmọ Adéyẹmọ. Ìjọba ẹ bá wà ní ìṣẹ̀lẹ̀. Ìgbòho kì í ṣàpànìyàn rárá. Ìgbòho kì í ṣọ̀dà rárá. Ajàfẹ́tọ̀ sáàyè ọmọ Adéyẹmọ. Ìjọba ẹ bá wà ní ìṣẹ̀lẹ̀. Yorùbá nation làwọn fẹ́. Bàbá wa bá ń jíjà kí ó lè sọ àbájáde. Yorùbá nation làwọn fẹ́. Ọláyọmí Kóìkì ó parí ìfẹ́. Yorùbá nation ìlú àkọ́dá ọ̀la. Olùwà ń ké tọ̀tàn. Yorùbá nation làwọn fẹ́. Iye dára olùpa ìlú àti nation làwọn fẹ́. Tribal Thomas wọ́n ń ké tọ̀tàn. Ẹ̀rù ó sílẹ̀ ìjọba criminal. Ìjọba bẹ̀rẹ̀ kí ẹ̀mí sílẹ̀.